ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Olúwàbùkọ́lá aya kó tẹ́ mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ayé ènìyàn rere, ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere ló wà lórí ètò Kò Sí Mìmí Lénìí. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ fún ojú rere, ìpamọ́ àti ààbò yín lórí ilé wa, lórí ẹbí wa. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mú ṣùgbọ́n ẹ fi àánú pa wá mọ́. Ẹ gba ọpẹ́ kí ẹ gba ìyìn wa. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lè ní tó bá gbé tí ọ̀tún wa wọlé kó má gba tòsì jáde, àti pé ká jẹ́ olùṣe àti olùgbọ́ ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa, àmín. Kí ni ohun tí mo fẹ́ gbé yẹ̀wò lénìí? Àkòrí tí mo fẹ́ gbé yẹ̀wò lénìí sọ wípé Moabu ogun ẹ̀jẹ̀. Moabu ogun ẹ̀jẹ̀. Màá mú bíbélì kíkà mi nínú ìwé Genesis orí kọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹtàdínníogójì. Ìwé Genesis orí kọkàndínlógún ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹtàdínníogójì, tí ó kà báyìí pé, wá, jẹ́ kí a mú bàbá wa mu ọtí wáìnì, àwa yóò sì sùn tí kí a lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì ní òru náà. Èyí àkọ́bí wọlé tọ̀ ọ́, ó sì sùn ti bàbá rẹ̀. Òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Ó sì ṣe ní ijọ́ kejì ni ẹ̀gbọ́n wí fún àbúrò rẹ̀ pé, kíyèsí, èmi sùn ti bàbá mi ní òru àná. Jẹ́ kí a sì mú kí ó mu ọtí wáìnì ní òru yìí pẹ̀lú, kí ìwọ kí o sì wọlé kí o sì sùn tí, kí àwa kí ó lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì ní òru náà pẹ̀lú. Àbúrò sì dìde, ó sì sùn tí, òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin Lọ́ọ̀tì méjèèjì lóyún fún bàbá wọn. Èyí àkọ́bí sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Moabu. Òun ni bàbá àwọn ará Moabu títí di òní olónìí. Bíbélì kíkà tí a kà nínú ìwé Genesis orí kọkàndínlógún yẹn, ó sọ ìtàn Lọ́ọ̀tì pẹ̀lú àwọn ọmọ ẹ̀ méjèèjì. Ṣé mọ̀ pé nígbà tí Lọ́ọ̀tì tó kúrò ní ìlú Sódómù àti Gòmárà, tá bá rántí pé ìyàwó Lọ́ọ̀tì ó bojú wẹ̀yìn. Ìgbà tó bojú wẹ̀yìn ló wá di ọ̀wọ́n iyọ̀. Ìgbà tó wá di ọ̀wọ́n iyọ̀, àwọn tó kù wọ́n fi sílẹ̀ síbẹ̀, àwọn lọ. Ìgbà tí wọ́n lọ, ibi tí wọ́n wá tẹ̀dó sí, àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì obìnrin ni wọ́n. Àwọn ọmọ yẹn wá plan fún bàbá wọn pé ara ìṣòkúta náà ó wà lára náà, kò dẹ̀ sí ọkùnrin ní, tá bá ka bíbélì yẹn láti òkè, á ní kò sókùnrin bí, kò sókùnrin kan, after all bá àbáradàn àfòdẹ̀sẹ̀ bọ́, ọkùnrin ni bàbá wa náà, ẹ jẹ́ á wọlé ti bàtà bàbá wa. Ṣùgbọ́n ṣé Yorùbá sì bọ̀ wọ́n ní ojú lásán ò ṣeé ṣe wèrè. Wọ́n sì mọ kúrú èèyàn tí bàbá wọn jẹ́, pé ọ̀mùtí ni bàbá wọn. Wọ́n bá wá ògógóró, pàrágà, ọ̀pá ẹ̀yìn, ọ̀pá iwájú, ọ̀pá gbogbo ẹ̀. Wọ́n bá bàbá dàpọ̀. Nígbà wọ́n dàpọ̀ tán tí wọ́n da pàrágà ṣẹ̀ sí alemọ, àṣe gbogbo ẹ̀. Wọ́n ní ìyá rere kí ló ṣe mọ orúkọ àwọn kíní? Èmi náà máa ń gbọ́ ni, wọ́n bá bàbá dàpọ̀, wọ́n pò pọ̀ kẹ́míkà, wọ́n pò pọ̀, wọ́n bá rọ bàbá yó. Nígbà wọ́n rọ bàbá yó, ẹ̀gbọ́n ló kọ́kọ́ wọlé tọ̀ bàbá. Ó sùn ti bàbá sì bá jọ lájọṣepọ̀. Ṣé bàbá náà ó ti tójọ́ mẹ́ta? Bàbá jọ lájọṣepọ̀. Nígbà bàbá jọ lájọṣepọ̀, ọmọbìnrin yẹn dìde láàárọ̀. Bàbá ò dẹ̀ kò mọ̀ wípé òun báyàn lájọṣepọ̀. Nígbà tó wá, ẹ̀gbọ́n wa lọ bá àbúrò pé, wo àbúrò, àṣé bàbá wa ti ń try, àṣé bàbá wa gan, àṣó wà lára wọn. Ìwọ náà ò jẹ́ tètè jẹ́ arọ́láyó lálẹ́ yìí, kí ìwọ náà wọlé tọ̀ bàbá wa, kí ìwọ náà lọ ṣayé. Àbúrò náà bá wọlé tọ̀ bàbá o. Nígbà tí wọ́n rọ bàbá yó, òun náà wọlé tọ̀ bàbá. Bàbá tún bá àbúrò sùn, àtẹ̀gbọ́n àtàbúrò, àwọn méjèèjì bá lóyún o. Wọ́n lóyún. Nígbà wọ́n lóyún fún bàbá wọn. ọ̀rọ̀ burúkú tó ń ti láfìn tó ń tẹ̀rín. Wọ́n lóyún fún bàbá wọn. Ẹ̀gbọ́n wa ló kọ́kọ́ bí ọmọkùnrin. Nígbà tó bí ọmọkùnrin yẹn, ó sọ ní Moabu. Ibi tí mo ti mú àkórí ọ̀rọ̀ mi lè ní nìyẹn. Moabu ìlú ẹ̀jẹ̀. Moabu ìlú ẹ̀jẹ̀. Moabu ìlú ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀. Nítorí pé ẹ̀jẹ̀ ọmọ àti bàbá ló papọ̀ tí wọ́n fi bí ọmọ, ló wá sọ ní Moabu. Ó dá ìgbó ni mò ń bọ̀rọ̀ lọ lénìí. Ṣé ẹ rí ègún ilẹ̀ Moabu yìí? Ègún tó jẹ́ wípé nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, Dáfídì ni Ọlọ́run lò láti ṣẹ́gun Moabu.
láti ṣẹ́gun ègún Moabu. Ibi tí mo ń lọ lẹ́nìí kọ́ nìyẹn. Dáfídì lọ́lọ́run lò láti ṣẹ́gun ègún Moabu. Nígbà tí Dáfídì ṣẹ́gun ègún Moabu, Sólómọ́nì ló tún wá gbé ogun Moabu dìde, nítorí pé ó lọ kọ́ ilé òrìṣà Moabu, ó fèsì ilé Ọlọ́run. Another story ọjọ́ míì náà nìyẹn. Ṣùgbọ́n ibi tí mò ń lọ lẹ́nìí ni pé ogun Moabu, ogun ẹ̀jẹ̀ torí nígbà tó ṣẹlẹ̀ nínú Bíbélì, àwọn èèyàn ń wò pé ṣé ó ṣeé ṣe ṣá, ó ṣeé ṣe, ó ṣẹlẹ̀ nínú Bíbélì, ó sì tún ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí. Ṣùgbọ́n gbogbo ibi tó ti ń ṣẹlẹ̀, mò ń sọ pé ogun ni, ogun là ń fọwọ́ fà, ogun tó jẹ́ wípé kò ní lè tán, ogun ẹ̀jẹ̀. Fún àpẹẹrẹ, àwọn ilé kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n àti àbúrò wọn máa bára wọn sùn, wọ́n bára wọn ṣe, ó ń ṣẹlẹ̀. Ẹ má jà fi ẹ̀kọ́ tọ́ná fúnra wa. Kódà nínú ilé onígbàgbọ́ ó ń ṣẹlẹ̀, táwọn òbí ò sì mọ̀, àwọn òbí ò mọ̀ pé nǹkan báyẹn ń ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ wọn, àwọn ọmọkùnrin ọmọbìnrin wọn. Nígbà tó jẹ́ pé ọmọ ti bàlágà, ó ti dàgbà, ó sì ní kí ọmọ tó ti bàlágà kí àwọn ọkùnrin àtobìnrin kan máa sùn pọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ nílé onígbàgbọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ogun Moabu ló ń taná fún, ogun Moabu ló ń pinlẹ̀ ẹ̀yẹn, nítorí ogun ẹ̀jẹ̀ ni. Ọmọ ìyá méjì láti bára wọn ṣe, ègún burúkú ni, ogun ẹ̀jẹ̀ ni. Káwọn á sọ pé bàbá tó wá tún bọ́mọ ẹ̀ ṣe, ó ń ṣẹlẹ̀ gidigidi. Mo bá ọmọbìnrin kan pàdé ní ọdún díẹ̀ sẹ́yìn mo bá pàdé, ló wá ń sọ sórí ara ẹ̀ fún mi. Ó ní ìyá rere, ó ní ṣé mo mọ̀ pé bàbá òun ló dìsfẹ́jì òun, bàbá tó bí lọ́mọ ló dìsfẹ́jì òun. Ṣé ẹ mọ nǹkan tó pa mí lẹ́kún nínú ọ̀rọ̀ yìí? Bàbá yẹn jẹ́ G.O. Church ìlú Èkó ni, mi ní dárúkọ sáìdì ibi tí bàbá yẹn wà. Àwọn èèyàn dẹ̀ ń lọ sí church lọ gbàdúrà o, ṣùgbọ́n bàbá yẹn ló gbogbo àwọn ọmọ ẹ̀ obìnrin, torí pé lédè yìí sọ pé àwọn ẹ̀gbọ́n òun náà, nígbà tóun lọ sọ fún wọn pé nǹkan báyìí ni bàbá òun ṣe fóun, pé àwọn ọmọ yẹn náà sọ pé bàbá wọn bó ṣe fún wọn nìyẹn. G.O. ni mò ń sọ yìí o, ẹni tó fi Bíbélì ń wàásù. Òun ní ogun ẹ̀jẹ̀ yẹlẹ́lẹ́yìí o, ó ń bá àwọn ọmọ ẹ̀ sùn, ó ń bá wọn sùn, òun ló dìsfájì àwọn ọmọ yẹn, ó sì ń bá àwọn ọmọ ẹ̀ sùn. Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu ni pé kò kì í jẹ́ kí ìyàwó kó dúró nílé òun. Mi ò mọ nǹkan tó fi ṣe, bóyá ó ní nǹkan tó fi ń ṣe ni. Ìyàwó ò sí nílé ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọmọbìnrin ẹ̀ òun ló máa ń bá wọn sùn, òun ló dìsfájì wọn, òun ló máa ń bá wọn sùn, òun ló gbàbálẹ̀ àwọn ọmọ ẹ̀ obìnrin. Ṣìkan nìyẹn. Another one tó tún ṣẹlẹ̀, tó jẹ́ wípé ibi tó ṣẹlẹ̀ sí kódà ó lágbára, ó jẹ́ ibi tí mo mọ̀, tí mo rí àfintótó ẹ̀. Ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò wọ́n sì bára wọn sùn. Ọmọ àbúrò sì lóyún fún ọmọ ẹ̀gbọ́n, ó lóyún, ó bí ọmọ yẹn, kódà ọmọkùnrin ló fi ọmọ yẹn bí. Moabu, ogun ẹ̀jẹ̀. Ọjọ́ iwájú ni mò ń wò fún ọmọ yẹn. Nítorí ẹ̀ ló jẹ́ kí n mú ètò yìí wá, torí mo ní mi ì gbọ́dọ̀ dákẹ́, kò gbọ́dọ̀ máa ṣe báyìí lọ. Kristẹni lẹni tí mò ń sọ yìí, ó ń lọ sí ṣọ́ọ̀ṣì, Kristẹni gidi ni. Ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò wọ́n bára wọn sùn, ó sì bímọ, ó bí ọmọ, ìyá yẹn sì gbọ́mọ. Ṣùgbọ́n kò jẹ́ kó hàn sí àwọn aráàta wípé ọmọ ẹ̀gbọ́n ló bá ọmọ àbúrò sùn. Ṣùgbọ́n ṣé àwọn èèyàn wá jẹ́ mùmú? Mo sọ pé ọ̀bọ Ìdànrè ti gbọ́n, gbogbo àwọn èèyàn ló sì mọ sórí yẹn, gbogbo àwọn èèyàn ló mọ bó ṣe jẹ́. Ǹjẹ́ ọmọ tí wọ́n bí yẹn lọ́jọ́ iwájú, kí lẹ rò pé ó máa jẹ́ ti ọmọ yẹn? Kí lẹ rò pé ó máa jẹ́ sí ọmọ yẹn? Nítorí ìdí èyí, àwa Kristẹni ẹ jẹ́ kíyèsára o, ẹ jẹ́ kíyèsára gidigidi. Àwa tá a máa ń gba àwọn èèyàn tọ́, àwọn ọ̀nkù, àwọn ọmọ ẹ̀gbọ́n wọn, ọmọ àbúrò wa tá a máa ní kó wá gbé lọ́dọ̀ wa, tá a sì láwọn ọmọbìnrin. Please, let's be very, very careful. Let's be vigilant, especially àwa tá a jẹ́ ìyá. Ẹ jẹ́ ká wà vigilant. Tójú tìyẹ́ làparò fi ń sọ́mú. Ẹ jẹ́ ká máa ṣọ́ àwọn ọmọ yẹn, because àìmọye ọ̀nkù tó ti bá ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn ọmọ ọ̀nkù tẹ́ gbà tira, ó tún jẹ́ ogun fún yín. Á tún bá ayé ọmọbìnrin tó ní jẹ́, á dìsfẹ́jìn, á máa lò nílòkulò, ó ti kọ́. Tó jẹ́ pé nígbà tí máa wà ní kékeré, ó ní ọmọkùnrin kan, mi ìfẹ́ dárúkọ ẹ̀, ó dá Ṣọlá lórúkọ ẹ̀. Nígbà tá a wà ní kékeré, òkú Ṣọlá kúkú pọ̀, Ṣọlá pọ̀, ẹ̀ lè mọ eléyìí tó jẹ́ Ṣọlá ń bẹ̀. Ọmọ yẹn primary school ló wà, tó jẹ́ pé wọ́n ti dìsfẹ́jì ẹ̀, so kò lè ṣe láti má rí ọkùnrin. Ara ẹ̀ máa ń gbọ̀n ni, nítorí ohun kan tó yẹ kó jẹ lọ́jọ́ alẹ́ ló ti tọ́wò, ìdájí ló ti tọ́wò, so ara ẹ̀ máa ń gbọ̀n ni. Ó máa ń ní urge fún ọkùnrin pé kán ṣàbò ń ṣe pọ̀, kán bò ní ìbálòpọ̀. Ó ti wá dàbí ègún àti èpè sí lára. Ó ti di ègún àti èpè sí lára, nítorí wípé ogun ẹ̀jẹ̀. Mo sì mọ̀ wípé ilé ni kíní yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ogun ẹ̀jẹ̀.
ogun ẹ̀jẹ̀, Moabu ogun ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kíyèsára àwa òbí pàápàá jùlọ àwa olùṣọ́ àgùntàn, àwa tí a jẹ́ ìyàwó ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kíyèsára gidigidi. Àwọn tá à ń mú wá sílé wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a jẹ́ àwọn ìyàwó òjíṣẹ́ Ọlọ́run, a kàn máa rí brọ́dà kan church ẹni kó máa bọ̀ nítorí kò rí lé ó ní problem accommodation, ẹni kó máa bọ̀ kó máa gbé lọ́dọ̀ yín. Ẹni tó ń gbé lọ́dọ̀ yín tó tún fogun jà yín, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ yín obìnrin ló ti bá lò pọ̀, ló ti bá sùn, ló ti bá yé wọn jẹ́. Ẹ jẹ́ kíyèsára àwa tá à ń gba fámìlì náà sọ́dọ̀, fámìlì ọkùnrin ọ̀nkù, àwọn ọ̀nkù kò mọ̀ọ́kọ̀ alala ńlá lílàlà ńlá, àwọn ọ̀nkù tó jẹ́ pé kò síbi tí wọ́n lè fi nọ́ọ̀sù sí láti fi repo. Ẹ jẹ́ kíyèsára o, kó má lọ máa tú sára àwọn ọmọ wa obìnrin pùpùpùpùpù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kíyèsára. Èyí tí mo mú wálé ní nìyẹn nítorí àkókò mi, nítorí kò ń dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge, ṣùgbọ́n eléyìí tí mo mú wálé ní ó jẹ mí lógún, ó mu mí lómi nítorí àwọn oríṣiríṣi nǹkan tí mo ti gbọ́. Ogun Moabu ogun ẹ̀jẹ̀, ẹ má jẹ́ ká fọwọ́ wa fọgun ẹ̀jẹ̀ sínú ayé àwọn ọmọ wa, ẹ má jẹ́ kẹ́ni kankan ba ayé àwọn ọmọ wa jẹ́, nítorí pé the rate tí kinní yẹn fi ń lọ ti ń pọ̀. Ẹ já sọ pé bàbá mi, ibo ni ogun ẹ̀jẹ̀ ti fẹ́ wọlé sí inú ilé mi? Ọ̀run ó yá, mo rán ọ lọ lónìí, ó yá lù jáde, gbogbo ibi tí ogun ẹ̀jẹ̀ ti fẹ́ wọlé sí ilé mi, sí ẹbí mi, Olúwa bá mi lé jáde láyé mi, lé jáde nílé mi, lé jáde lẹ́bí mi, lé jáde. Olúwa má jẹ́ sùn àsùnpìyè, ẹ̀mí mímọ́ má jẹ́ sùn àsùnpìyè tó máa fogun ẹ̀jẹ̀ sínú ilé mi, àsùnpìyè tó máa fogun Moabu sínú ilé mi. Olúwa má jẹ́ sàsùnpìyè, Olúwa ṣàánú mi lórí ọmọ mi, má jẹ́ ń jẹ̀bi, lórí àwọn ọmọ mi obìnrin má jẹ́ ń jẹ̀bi, lórí àwọn ọmọ mi ọkùnrin má jẹ́ ń jẹ̀bi, má jẹ́ kó ogun Moabu jà mí, má jẹ́ kó ogun ẹ̀jẹ̀ jà mí. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ kíyèsára o, ìfúnra lóògùn àgbà, kọ́ńtà òfúnra ó já síná, àjà òfúnra àjájì, onílé tí ò bá fúnra olè á gbé, ìgbàgbọ́ tí ò bá fúnra á lọ sọ́nà ìgbé. Ẹ jẹ́ àfúnra. Ohun tí mo mú wálé ní lórí ètò Kò Sí Mímì nìyẹn. Olúwabùkọ́lá aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere lórí ètò Kò Sí Mímì lẹ́yìn ìgbàdé wa bí oyin. Ó dàbọ̀.